Ó ti jáde báyìí o, sinimá tí ẹ ti ń dúró dè tipẹ́. Okuroro apá kẹta ó ti jáde báyìí tí ó sì ń tà wìtìwìtì. Fún ẹ̀yin tí ẹ ti ń bá sinimá yìí bọ̀ láti apá kìíní tó fi dé apá kejì, apá kẹta ó ti wá jáde báyìí o. Ǹjẹ́ wàá mọ̀ pé ọmọbìnrin tí wọ́n ní òun ló ṣekú pa ọkọ rẹ̀ ló ní láti sùn ti òkú ọkọ rẹ̀ fún ọjọ́ méje. Lẹ́yìn tí ó ṣe gbogbo eléyìí tán ni àṣírí ṣẹ̀ṣẹ̀ wá tú wípé òun gan kọ́ ni ó ṣekú pa ọkọ rẹ̀. Kí wá ló ṣekú pa ọkọ rẹ̀? Ẹ gbìyànjú kí ẹ tètè wo apá kẹta yìí kí ẹ̀yin náà lè rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó rújú nínú apá kìíní àti apá kejì. Nínú apá kẹta yìí ni àṣírí ti tú. Fún ẹ̀yin tí ẹ ò tí ì wo sinimá yìí tẹ́lẹ̀, ẹ gbìyànjú kí ẹ̀yin náà kí ẹ lọ wò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà nínú sinimá yìí o. Kò ní jù báyìí lọ. Ó tún di ní ìgbà míì tí a tún mú eré aládùn náà wá fún yín. Ó dìgbà.